lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Ẹnu Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbà yín. Ọwọ́ tó pọ̀ nípa ti agbára, ọwọ́ tó ní gbogbo agbára lọ́wọ́ a yìn ọ́. A gbé ọ̀gá lónìí fún orí ọ̀fẹ́ ńlá àti ọwọ́ àánú agbára tá a rí gbà. A gbé ọ̀gá lónìí fún orí ọ̀fẹ́ ńlá àti ọwọ́ ààbò rẹ tó dájú lórí ayé wa gbogbo. A gbé ọ̀gá lónìí fún orí ọ̀fẹ́ ńlá àti ìyanu rẹ nínú ilé wa gbogbo. Ẹnu Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Jésù gbọpẹ́. Jésù ó yá gbà yín. A yìn ọ́ fọwọ́ agbára ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún ìyanu ìyá Ọlọ́run lórí ayé wa. Ẹnu Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. A gbé ọ̀gá fún ohun tó máa ṣe ní àárọ̀ yìí. Àwọn ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Jésù gbọpẹ́. Olúwa gbà yín. Ẹnu Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa náà agbára jáde. Agbára ńlá lórúkọ Olúwa náà jáde. Olúwa náà ọwọ́ ìṣẹ́gun jáde. Ọwọ́ dáǹdìrẹ́ Olúwa náà. Ẹnu Ísírẹ́lì ọwọ́ ògo rẹ Olúwa náà. Olúwa náà agbára jáde. Bàbá ó yá gbè wá níjà. Ó yá lórúkọ Jésù Olúwa gbè wá níjà. Olúwa gbè wá níjà. Láàárọ̀ yìí Olúwa gbè wá níjà. Olúwa gbè wá níjà. Láàárọ̀ yìí Olúwa gbè wá níjà. Olúwa gbè wá níjà. Ẹnu Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbè wá níjà. Ó tó pọ̀ ní pátágbá Olúwa gbè wá níjà. Olúwa gbèjà wa. Olúwa jà fún wa. Ẹnu Ísírẹ́lì Olúwa gbèjà wa. Olúwa jà fún wa. Olúwa gbèjà wa. Olúwa jà fún wa. Yára agbára ìwọ bàbá. Jẹ́ a rí ìyanu rẹ. Ní ìparí ohun gbogbo a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká dúpẹ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ látàrí gbà láàárọ̀ iṣẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ fún agbára Ọlọ́run yìí lórí ayé wa. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ọwọ́ ògo Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ agbára fún wa sẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣeun. Ìwọ tí gbogbo ìyìn yẹ àti gbogbo ọlá yẹ. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run náà fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ láàárọ̀ yìí. Fún orí ọ̀fẹ́ tó dájú fún ọ. Orí ọ̀fẹ́ tó dájú lórí ayé rẹ. Orí ọ̀fẹ́ tó dájú lórí ayé ọmọ rẹ. Ọba tí òjò sọnù. Ọba tí òjò sọnù láyé. Ọba tó jẹ́ agbára fún ọ, tó jẹ́ ìrànlọ́wọ́ fún ọ. Òun náà mo fẹ́ kó yìn lógo. Òun náà mo fẹ́ kó gbéga láàárọ̀ yìí. Ọlọ́run mi ó máa ṣe. Ẹlẹ́dàá mi ó ṣe. Ọlọ́run mi mo yìn ọ́. Mo yìn ọ́ fọwọ́ agbára rẹ sẹ́. Lórí ayé mi, lórí ayé ọmọ. Nínú ilé, lórí ọkọ, lórí aya, lórí ìdáwọ́lé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ó máa ṣeun. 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 Ọlọ́run tó pọ̀ nígbà tágbára ó ṣe o. Wọ́n tá àyìn lógo ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun. Lórí ilé mi ó ṣe. Lórí ilé mi ó ṣe. Lórí iṣẹ́ mi ó ṣe. Lórí ọmọ ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi gbogbo ògo yìí fún.
gbogbo ọlá ńlá iṣẹ́ bàbá o ṣé o dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ọlọ́run mi ó máa ṣe é ọlọ́run mi mo yìn ọ́ ọlọ́run mi ó máa ṣe o ọlọ́run mi mo yìn ọ́ gbogbo ọ̀gá fọwọ́ agbára rẹ begin to thank him right now lift your voice and worship him lọ fún ohun tó bá yè rẹ níbi tó ń bá lọ àti kakọ ara tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa that the one that will finish it thank him and lift your voice and worship him dúpẹ́ lọ́wọ́ rẹ̀ exalt him exalt him exalt him lift your voice and thank him dúpẹ́ lọ́wọ́ Jésù yìí Olúwa o ṣeun Olúwa o ṣeun Olúwa o ṣeun Jésù o ṣé Jésù o ṣé Jésù mo yìn ọ́ Jésù mo gbé ọ ga Jésù mo yìn ọ́ I thank you God I thank you Jehovah God I thank you God just thank him dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kábíyèsí o ṣé o dúpẹ́ Jésù o ṣé o. Jésù ti dùn tó ògo ni fún orúkọ rẹ̀ ó tán àní ògo ni fún orúkọ rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláyé ògo fún orúkọ rẹ̀ ògo fún orúkọ rẹ̀ ògo ni fún orúkọ Olúwa kábíyèsí. Ògo f'orúkọ rẹ̀, ògo f'orúkọ rẹ̀, ògo f'orúkọ Olúwa. Ẹ̀rọ iná rẹ̀ lẹ́sẹ̀. Ògo ni f'orúkọ Olúwa. Pé mo ti Olùgbàlà. Ògo ni fún orúkọ rẹ̀, ògo f'orúkọ rẹ̀, ògo f'orúkọ rẹ̀, ògo f'orúkọ rẹ̀, ògo f'orúkọ Olúwa. Ògo f'orúkọ rẹ̀, ògo f'orúkọ rẹ̀, ògo f'orúkọ Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ẹ ṣeun. Olóore mi, olóore mi o, olóore mi, olóore mi o, kí ni bá fi san fún wa o, olóore mi san, kí ni bá fi san fún wa o.
fi san fún wọn o. Olóore fi san, ìbá fi san fún wọn o. Olóore mi o, lift your voice and thank him. Olóore mi, olóore mi o. Lift your voice and thank him. Lift your voice and worship him. Oh, thank you, Lord Jesus. Exalt him. Thank you, Lord Jesus. O ṣé bàbá. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. He's a miraculous God. Ìyanu lorúkọ rẹ̀. Lift your voice. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi ló ṣe o. Bàbá mi ló ṣe o. Tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Lift your voice. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Let's lift our voice. Bàbá mi ló ṣe dẹ́ni kan tó lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu tó ṣe. Gbẹ́fọ̀ wá gbára ẹ̀ lórí ayé rẹ ni. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu tó ṣe. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu tó ṣe lórí ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa mà ṣeun fún ìyanu tó ṣe nínú ayé mi ni. Ọlọ́run mo gbé ọ̀gá fún ìyanu rẹ lórí ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Lift your voice and thank him. Thank you, Lord Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. In Jesus' name we pray. But if you don't understand my language, what I'm saying, please just let me know that you are there. Hallelujah. If you don't understand what I'm talking about, just let me know. So if you just type, so translate, as I translate for you. Ká orúkọ Jésù Olúwa mo dé láàárọ̀ yìí. Olúwa ṣàánú fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ask the blood of Jesus Christ to wash every sin, all your sin, all your iniquity. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ask the Lord to wash away your sin. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ask the blood of Jesus Christ to wash your sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ́. Ask the blood of Jesus Christ to wash away your sin. Ask the blood of Jesus Christ to wash away your sin. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ask the blood of Jesus Christ to wash away your sin.
Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ask the blood of Jesus Christ to wash away your sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, every of your sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ask the blood of Jesus Christ to wash away your sin. Orúkọ Jésù dára mi tó wá. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi. Ask the blood of Jesus Christ to wash away your sin, all your sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Lift your voice and pray that the blood of Jesus Christ begin to wash away your sin. As the blood of Jesus Christ begin to wash away your sin. Orúkọ Jésù dáadáa mi tó wá. As the blood of Jesus Christ to wash away every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, all our iniquity, all our trespasses and transgression. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá tí ò fẹ́ kí n ráàánú gbà. Lift your voice and pray to God, the Lord God of heaven, to wash away all our sin right now. Orúkọ Jésù mi tó wá. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi. Gbogbo àbàwọ́n gbogbo, all iniquity and transgression before the Lord. Let's lift our voice and pray. The Lord Jehovah God to wash away all our sin, all our iniquity, all our trespasses, all our transgression before Jehovah God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ̀jẹ̀ Jésù Olúwa wẹ̀. Lift your voice and cry to God that all your sin this hour. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ bá ń wẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ mi pátápátá. Ẹ̀jẹ̀ Jésù yá wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. That the Lord should pour his blood on you to cleanse you, to cleanse your life, to cleanse you. As the blood of Jesus Christ to wash you. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí lọ́wọ́lọ́wọ́. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Orúkọ Jésù. Olúwa dà ẹ̀jẹ̀ lé mi lórí. Orúkọ Jésù. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Orúkọ Jésù. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Sọ fún Jésù sẹ́, kó dà ẹ̀jẹ̀ rẹ̀ lé ọ lórí. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ̀ lé mi lórí. Orúkọ Jésù mi tó wá. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ mí. Kó wẹ̀ mí táratára. Kó wẹ̀ mí tọmọtọmọ. Kó wẹ̀ mí tílétílé. That the blood of Jesus Christ to wash you, to purify your heart, to purify your life. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ó yá sọ mí dọ̀tun, sọ mí dọmọ. Lift your voice and pray and ask the Lord that the blood of Jesus Christ begin to wash you right now. Gbàdúrà kó sọ fún pé Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Let the blood of Jesus Christ cleanse you. Cleanse your life, cleanse everything concerning you. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Father, we pray this hour that your blood wash me. Mashandaraba oshendaraba osatabo. Lift your voice and pray to God. Mashetelebo shakaba. Maribali seketelebo shandelebo kava. Lift your voice and pray. Mate katalibo shoto rusota labaye. Malupa rusoto kelebo shitabo. Lift your voice and pray to God that the blood of Jesus wash you, cleanse you, purify your heart, sanctify your heart, sanctify your mind, sanctify you right now. Meshenderebo shatayabo. Maye katalabo shanderebo shakaba. Mazuto kombride sheketelebo. Mateka laba shetelebo soto lakata. Let the blood of Jesus cleanse you. Masuto perisetelebo kaba. Let the blood of Jesus wash you. Maye katalebo shunto rakata. Mazuto pero sundo rosatelebo. Let the blood of Jesus Christ cleanse you. Thank you, everlasting Father. In Jesus' name, we pray. Let's say, Lord, I'm here this morning. Take away every load in my life. Olúwa mo ti délé ni o. Gbogbo ẹrù ayé mi Olúwa gbé. Olúwa mo ti délé ni. Lord, I'm here. Take away every load from me. Ọlọ́run mo ti dé láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù.
Olúwa bá mi sọ ẹrù wúwo ayé mi kalẹ̀. Take away every burden. Take away every load. Take away whatever enemy have put upon me. Whatever that is weighing your dreams and your life down. Lift your voice and ask the Lord to take it away. Olúwa sọ ẹrù wúwo ayé mi kalẹ̀. My Father, take away the loads of my heart. Take away the loads in my life. Every load of disappointment and failure. Every load of stagnancy. Gbogbo ẹrù wúwo tí ayé gbèrú mi. Gbogbo ẹrù wúwo tí mo gbèrú sẹ́. Lift your voice and ask the Lord, that Lord Jehovah God to take away the loads. Every load that bothers your heart. Every load that bothers your life. Mayate laba ishatabu. Every load that is too heavy for you to carry. Gbogbo ẹrù wúwo tó wọ̀ mí lọ́rùn. Ó yá. Ní orúkọ Jésù, Olúwa gbé kúrò. Gbàdúrà sẹ́, Lord, take away the load. Olúwa, take away the load. Olúwa gbé ẹrù wúwo kúrò lórí ayé mi. Gbogbo ẹrù wúwo tí ìgbà àtàkókò gbèrú mi o. Ní orúkọ Jésù, ó yá gbàdúrà sẹ́. Lift your voice to God. That Lord God of heaven to take away the load. Every load of disappointment. Gbogbo ẹrù wúwo ní orúkọ Jésù. Olúwa gbé kúrò. Olúwa gbé ẹrù wúwo ayé mi kúrò. Olúwa gbé ẹrù wúwo ayé mi kúrò. Orúkọ Jésù dára. Olúwa gbé ẹrù wúwo ayé mi kúrò. Olúwa gbé ẹrù Olúwa gbé kúrò. Ask the Lord to take away the loads. Gbogbo ẹrù wúwo tí ayé gbèrú mi sẹ́ o. Sọ fún Ọlọ́run that every load upon you right now. Every load that's in your life. Every load that's in your life. Orúkọ Jésù dáadáa. Olúwa gbé ẹrù wúwo ayé mi kúrò. Ask the Lord to take it away. Gbogbo ẹrù wúwo tó wà lọ́rùn rẹ. Every load upon your life, upon your home, upon your family. Lift your voice and pray. I'm here, O God. I'm here, O God. Ó yá gbé kúrò. Take it away, O God. Remove it from me. Separate me and my load. Ìyà mi àti ẹrù wúwo mi nípa lónìí. Let there be separation. Olúwa yà wá nípa. Gbogbo ẹrù wúwo tí mo gbèrú, gbogbo ẹrù wúwo tí ayé gbèrú mi. Gbogbo ẹrù wúwo àṣetì, àmúbọ̀ àti ìtìjú. Ó yá. Every load of failure, stagnancy, shame. Every load, rapalo soto yagaba. That makes a life to be parabolating in one circle. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ ẹrù wúwo ayé mi kalẹ̀. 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 Ask the Lord to take away the load from you. Ask the Lord to remove the load from your life. In the name of Jesus. Every load of stagnancy, every load of disappointment. Porúkọ Jésù dára mi tó wà. Olúwa sọ ẹrù wúwo ayé mi. Gbogbo ẹrù wúwo tí ayé gbèrú mi sẹ́ o. Ní orúkọ Jésù. Gbogbo ẹrù wúwo tí ayé gbèrú mi. Olúwa sọ. Olúwa sọ. Olúwa sọ. Olúwa sọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde nínú agbára. Olúwa dìde, arise in your power. Olúwa dìde pẹ̀lú ìṣẹ́gun. Lord, arise in victory, O God. Bá mi jàjà ayé mi. Begin to fight my battle for me. Olúwa dìde nínú agbára. Olúwa dìde nínú ìṣẹ́gun. Kó bá mi jàjà ayé mi. Begin to fight the battle of my life for me. Olúwa dìde nínú agbára. Olúwa dìde ní ìṣẹ́gun. Kó bẹ̀rẹ̀ sí bá mi jàjà ayé mi. Be a Lord God of heaven to arise in his power, to arise in his glory, to begin to fight the battle of your life for you. Olúwa bá mi jàjà ayé mi. Orúkọ Jésù sẹ́, bá ń jàjà mi. Orúkọ Jésù, bá ń jàjà mi. Lọ́wọ́ èèyàn tí kì í gbà tí ì gbọ́. Ask the Lord to begin to fight your battle. Orúkọ Jésù, bá ń jàjà mi sẹ́. Fight my battle. Ó yá pé orúkọ Jésù. Olúwa bá ń jàjà mi. Masita laba ó ṣàtàbò. Pàrọ̀ sandele bùkà fàlíàbò.
orúkọ Jésù yẹn náà kí Ọlọ́run kó bọ́ jàjà rẹ ẹ̀mọ́ lónìí Olúwa bá mi jàjà mi ṣàdíyàbò sàtíyàbò orúkọ Jésù Olúwa bá ń jàjà mi ìyá gbàdúrà mi tó wàṣẹ Olúwa jà fún mi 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 orúkọ Jésù kó jà fún ọ Ọlọ́run jà fún mi orúkọ Jésù kó jà fún ọ Olúwa jà fún mi orúkọ Jésù dáadáa kó jà fún ọ Olúwa jà fún mi bá ń jàjà ayé mi bàbá bá ń jàjà ayé mi bàbá ask the Lord to fight your battle Olúwa bá ń jàjà ayé mi bàbá ní orúkọ Jésù ask the Lord to fight your battle to victory orúkọ Jésù rí pàtàkì àní ńlá ni kò gbàdúrà Olúwa bá ń jàjà ayé mi help me to fight my battle bá ń jàjà ayé mi fún ìṣẹ́gun lónìí ó yá to the victory o God for victory o God bá ń jàjà mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá orúkọ Jésù fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀ give me victory over it o God I don't know that very thing but you know that very thing in your life Olúwa fún mi ní ìṣẹ́gun lórí eléyìí let God give you the victory you will not be a victim to your circumstances you will not be a victim to your situation of life you will not be a victim to it to failure you will not be a victim to it orúkọ Jésù Olúwa fún mi ní ìṣẹ́gun lórí eléyìí eléyìí ò gbọdọ̀ borí mi eléyìí ò gbọdọ̀ borí mi bàbá orúkọ Jésù that Lord God of heaven to give you victory over every issue over every battle of your life orúkọ Jésù lift your voice to God ó yá orúkọ Jésù yẹn eléyìí ò gbọdọ̀ borí mi Olúwa fún mi ní ìṣẹ́gun lórí eléyìí Olúwa fún mi ní ìṣẹ́gun lórí eléyìí orúkọ Jésù kó fún ọ ní ìṣẹ́gun Olúwa fún mi ní ìṣẹ́gun lórí eléyìí orúkọ Jésù Olúwa fún mi ní ìṣẹ́gun lórí eléyìí orúkọ Jésù dáadáa Olúwa fún mi ní ìṣẹ́gun lórí eléyìí lórúkọ Jésù máa ṣe tètè ní kábàáyàwó Olúwa fún mi ní ìṣẹ́gun gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́ yóò sọ pé ọlọ́lá ni ọ́ yẹ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá ó yá gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́ gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́ bàbá yẹ kọ́lá rẹ̀ hàn lórí ilé mi ò bàbá ó yá gbàdúrà sẹ́ nítorí ọmọ wọn. Àwọn èèyàn ń sọ pé ọlọ́lá lọ́lọ́run ọba tó bá wọn ṣe láyé tó fún wọn ní ẹ̀rí gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ̀sẹ́ ọ̀rọ̀ rẹ̀ sọ pé fún mi ọlọ́lá ni ọ bàbá ò jẹ́ kọ́lá rẹ̀ ò nínú ilé mi ò bàbá óyá gbogbo ènìyàn sọ pé ìjọba ọlọ́lá ni ọ. Ọlọ́lá ni ọ́ bàbá ò jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bàbá. That the glory of God to manifest in your life. That glory of God to manifest in your home. That glory of God to manifest in your family. Bàbá ò gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Ọlọ́lá ni ọ́ óyá ó jẹ́ kọ́lá rẹ̀ inú ilé mi ò bàbá óyá ó ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́ ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́ óyá ó jẹ́ kọ́lá rẹ̀ inú ilé mi ò bàbá ẹ̀kọ́lá rẹ̀ lórí iṣẹ́ mi that the glory manifest.
manifest your life. Lórí iṣẹ́ rẹ ni, lórí ilé rẹ ni mo wí, lórí ọmọ rẹ ni. Jẹ́ kọ́lá rẹ hàn lórí ilé mi ò bá báṣẹ jẹ́ kọ́lá rẹ hàn nínú ilé mi ò bá bá. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ hàn nínú iṣẹ́ mi ò bá bá. Jẹ́ kọ́lá rẹ hàn nínú ilé mi ò bá. Óyá óyá jẹ́ kọ́lá rẹ hàn lórí ilé mi ò bá báṣẹ jẹ́ kọ́lá rẹ hàn nínú iṣẹ́ mi ò bá bá. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ọlọ́run kó wà lórí ayé rẹ. The glory of God will manifest in your life. Jẹ́ kọ́lá rẹ hàn nínú ilé mi ò bá báṣẹ jẹ́ kọ́lá rẹ hàn lórí iṣẹ́ mi ò bá bá. Kó hàn lórí ayé rẹ o. Óyá óyá jẹ́ kọ́lá rẹ hàn lórí ilé mi ò bá bá. I want you to lift your voice and talk to God. You are praying. People are giving testimony around you. Oh, thank God, I'm having my job. And what about you? And also, when you look at it in the Word of God, the Word of God says that also is your helper. People are saying it. This one is saying this, saying that. But what about you, your own? Let it manifest in my life. Jẹ́ kí ọlá rẹ máa kó farahàn in my life. Let the glory manifest in my life. Olúwa jẹ́ kí ọlá rẹ kó farahàn ní ìrìn àjò mi. Orúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa jẹ́ kí ọlá rẹ farahàn. That the glory of God to manifest in your life. Ọlá Jésù ó yá farahàn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. That the glory of God manifest in my life. Jẹ́ kí ọlá rẹ kó farahàn ní ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run farahàn lórí ayé mi. Ọlọ́run farahàn lórí ìrìn àjò mi. Lift your voice and begin to call upon the Lord. That the glory of El Shaddai. That the glory of God to manifest in your life. Ògo Ọlọ́run farahàn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run jẹ́ kí ọlá rẹ kó farahàn lórí ayé mi. That the glory of El Shaddai ní orúkọ Jésù. That the glory of God to manifest in every areas of your life. Kí ògo Ọlọ́run kó farahàn. Kí ẹwọ Ọlọ́run bú jáde. Ẹ pé orúkọ Jésù. Olúwa fi ọlá rẹ hàn mí. Orúkọ Jésù. Màṣẹ́ni bukafali àbá. Olúwa dá ọlá rẹ sí mi lára. Ayé mi jó lọ́lá. Ẹ pé orúkọ Jésù. Yóò ní ọlá rẹ sẹ́. Màṣáni àwòṣàtà. Bàdúkà fèrò sítayà. Orúkọ Jésù dára. Ọlọ́run farahàn lórí ayé mi. Ọlọ́run farahàn lórí iṣẹ́ mi. Orúkọ Jésù. Ọlọ́run farahàn lórí ayé mi. Mọ́ ńlá kó gbàdúrà. Kí ọlá Jésù kó farahàn lórí ayé rẹ ni. Ọlọ́run farahàn lórí ayé mi. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run farahàn lórí ayé mi. Màṣándìrè bò kò fàndìrè sétélébò. Màyé kàtàlàbà ó ṣàndìrèbà. Màtẹ́ka rosùndó sàtìlábò. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run farahàn lórí iṣẹ́ mi. Ọlọ́run farahàn ní ìrìn àjò mi. Let the glory of God manifest in your life. Let the glory of El Shaddai manifest in your life. Ọlá Jésù farahàn ní ìrìn àjò mi gbogbo. Orúkọ Jésù sẹ́. Óyá. Lift your voice and pray. Kí ọlá Ọlọ́run kó farahàn ní ìrìn àjò rẹ gbogbo. Orúkọ Jésù yẹn. Ọlọ́run farahàn lórí ayé mi. That the glory of God to manifest in your life.
That the glory of God to manifest in your home. Orúkọ Jésù yẹn dada. Ọlọ́run farahàn lórí ayé mi o. Ó fẹ́ kí ọlá Jésù kó farahàn. Ó fẹ́ kí Ọlọ́run kó kọ́ ọ láràn ọ́. Orúkọ Jésù dára bí tó wà sẹ́. Àní kó gbàdúrà ní. Ọlọ́run kó kọ́ ọ láràn ọ́. That the glory of God to manifest in your life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹnìkan gbàdúrà. Lift your voice and pray. Olúwa mú ọwọ́ ìyà kúrò nínú ayé mi. Bá ń bọ́ aṣọ ìyà yìí. Olúwa mú ọwọ́ ìyà kúrò nínú ayé mi. Bá ń bọ́ aṣọ ìyà yìí. Say, Lord, take away every hand of suffering, every hand of pain out of my life. Take away every cloth of failure. Olúwa bọ́ aṣọ ìyà rí lọ́rùn mi. You know, sometimes, I told you several times that sometimes you probably have a nice cloth on you, but something also is on you too. Somebody can be putting on all these designer clothes, but they also Satan design his own. Hallelujah. I know what I'm saying. And also it's in the scripture. Oh, I know. It's there in the scripture. Ohun tí a ká gbà lọ́wọ́ Joseph láṣọ ọrùn rẹ̀. Gbàtọ́ gba aṣọ ọrùn, wọ́n ṣàwọn nǹkan míì fún. That's one thing they took away from him. First thing that they took away from him. They took it off from him right away. Aṣọ ẹ̀ lọ́kọ́ bọ́. The high priest, also a filthy garment on him. And Satan said no. Satan began to resist him. Say no, you can't get it. The clothes that you put on. And also not only that, the Lord, I said it, the Lord, I've seen a revelation of the clothes. That many sometimes what you have on you is not what you put on. Because there's no one that put on a filthy cloth. Even though Jesus talking about the garment, that you can't put a new cloth with an old cloth together. No, that thing cannot work. One has to be off before you put another one. You can't let it bọ́ kó tó gbé mi wọ̀ ni. Ẹ kó porúkọ Jésù mi tó bá wà yẹn sẹ́. Ẹ̀mí mọ́ bọ́ aṣọ mi o. Aṣọ tí ayé wọ̀ mí. Olúwa bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Take away every cloth of failure. Aṣọ tí ayé wọ̀ mí. Tí ò jẹ́ tó bá tíyàn bá ti débì kan. Wọ́n ló tì ní. They will say no. They will say no to you. I'm very sorry, no. Because the clothes that you put on, clothes that do not attract glory. Aṣọ tó ń sọ èèyàn dẹ́ni yẹ̀yẹ́ ni. Gbogbo aṣọ tó ń sọ mẹ́ta láìmọ́ ṣe èèyàn. Sorry, we can't give to you. Sorry, we can't do it. Gbogbo aṣọ tó ń sọ mẹ́ta láìmọ́ ṣe. Every cloth in your life. Matali ba shatali abo kapayao. Repatoko pali sekelebo. Makatili bo kafayabo. Take away the cloth. Every cloth that is affecting my dreams. Every cloth of ridicule. Oh, ayababa, ashatayabo. Gbogbo aṣọ ìtìjú. Gbogbo aṣọ. Nana masaida. Olúwa bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Aṣọ tí ò jẹ́ kí olóore wá mi wá. Aṣọ tó ń lé olóore jìnnà. Take away the cloth, oh God. Every cloth that is sending my helpers away. Oh, litalaba shatalabo. Every cloth of disappointment on me. I lift your voice and pray. Latali bashata. Ay, Masai the Kali power stadia. Wari Kali power still Katalia. Oh, yow. Ní orúkọ Jésù. Every cloth that is not of God. Lift your voice to God. My Father, every cloth that is not of Him. Daganda yabo shatabo. Boadua lórúkọ Jésù Kristi. Olúwa wá. If those my sister are you still there, say you are there. Hallelujah. If you are still there, let me know that you are still there. They say, Lord, Olúwa gbé ojú tèmi fún mi. Ojú tó dá mọ́ mi, Olúwa gbé fún mi.
ojú tó fi ṣẹ̀dá mi Olúwa gbé fún mi. Ojú tó fi ṣẹ̀dá mi, I'm talking to somebody right now. Ojú mi gangan Olúwa gbé fún mi. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù bí tó wà sẹ́. The Lord should give you your own face, your own real face. Olúwa gbé ojú mi fún mi, dá ojú mi padà fún mi. Olúwa dá èmi padà fún mi. Bẹ́ẹ̀ yóò yọ dáadáa. Ìwọ gan kó Ọlọ́run dá padà fún ọ. Apàrà ògo, apàrà ògo, apàrà ojú. Olúwa dá ojú mi padà fún mi. Return my face back to me. Dá ojú tí a yóò fi ṣe mí lóore padà fún mi. Dá ojú tí ayé dá Lord should restore back to your own face, your real face, your own. Ọ̀pọ̀lọpọ̀ náà ọ̀tọ̀ nìkan tán rí. It's something else they are seeing. It's something else they are seeing when they look at you. They are seeing something else. If people look at you, they are seeing something else, not you. Wọ́n sì ń fà kìtì, ó ń fi bó ṣe ń fi kinní kan páàṣì ẹ̀ ló ń fi kinní kan lóòdù ẹ̀ nísìn. Hallelujah. Mo ní ẹnìkan ní àárọ̀ ni kó lọ sílé àwọn èèyàn o. Wọ́n tún bá fẹ́ ọyàn. Àárọ̀ má lọ. Don't go there in the afternoon. Náà ní pati nísìn kó lọ wọ́n láàárọ̀ lé kó lọ kí wọ́n. Wọ́n fà kìtì gbogbo ẹ̀ náà wọ́n ṣe ń step ẹ̀ 1 wọ́n á step ẹ̀ dé 7. Èèyàn gan ní mọ̀ nǹkan tí èèyàn rí gangan mọ́. Bó ṣe ń fà àkìtì tó fi ṣe ń páàṣì ẹ̀ lọ. Bọ̀tọ̀tọ̀ nìkan tán rí. Ẹ pe orúkọ Jésù. No, you are beautiful. Ẹwà wà lójú rẹ. Tán bá gbé nǹkan mí sí o. The Lord has, you have a beautiful face, but they're seeing something else. Apàrọ̀ orí, apàrọ̀ ojú. Olúwa dá ojú mi padà fún èmi gangan. Mo ní kó gbàdúrà orí òun wò. Mo ń sọ fún ẹ, mo ní Olúwa dá ojú mi padà fún mi. Ojú olóore dá padà fún mi tá yóò fi ṣàánú fún mi. The Lord should restore your own face back to you. Olúwa dá padà. Gbogbo èèyàn tó pààrọ̀ ojú mọ́ mi lọ́wọ́. That people are seeing something else. When they look at you, it's something that they are seeing. It's not really you. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó gbé ojú lọ. Whatever that have removed your beauty from you. Orúkọ Olúwa dá padà. Restore it, O God. Olúwa dá ojú mi padà fún mi. Orúkọ Jésù dá ojú ẹwà mi padà. Restore my beauty, O God. Olúwa dá ojú ògo mi padà. Ẹnìkan ní kò tiẹ̀ kò sẹ́ni tó ń wò ó. Báwo ni wọ́n ṣe fẹ́ wò ó? Báyìí pé nǹkan mí ń rí. Báwo ni àwọn èèyàn fẹ́ wò ó? Báyìí pé nǹkan mí ń rí. Kò tiẹ̀ sẹ́ni tó ń rí mi. Ta ló fẹ́ rí ọ? Orúkọ Jésù. Let God restore your beauty back. Restore your face back to you. O ní gbórí túlù mọ́. Rutataliabo kafayabo. Repatola gabagaba. Let God begin to do the work of deliverance this hour. Olúwa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìtúsílẹ̀ ní ojú mi, ní ara mi, nínú ayé mi. Father, begin to do the work of deliverance right now. Ẹ̀mí máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìtúsílẹ̀ ní ayé mi. Ask the Lord to begin to do the work of deliverance. Ask the Lord to begin to do the work of deliverance. Orúkọ Jésù. Orúkọ Jésù. Oya. Masaida. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹnìkan náà ti ẹ rèé. Ó tó ẹ kó kàn ọ́ tó máa ń gbé fún àwọn èèyàn. Olúwa bá ń ṣẹ́gun ẹ̀ lónìí. With everything that's supposed to be yours. And they are given to next person, to someone else. Ohun tó yẹ kó jẹ́ tiẹ̀, ó ti ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀. Wọ́n náà mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀. Things that are supposed to be yours. Now they are given to others. Things that, no, don't worry. And later on they say, no, we are sorry. They are giving to others. Wọ́n máa ń fún ẹlòmíì ni. Ohun tó yẹ kó kàn ọ́ tó máa ń gbé fún ẹlòmíì.
Olúwa ṣẹ́gun yìí. Ayé má jò gbàrí mọ́ mi lọ́wọ́ mọ́. Ayé má jò gbàrí mọ́ mi lọ́wọ́ mọ́. Orúkọ Jésù bí tó wà sẹ́. Ayé má jò gbàrí mọ́ mi lọ́wọ́ mọ́. Don't let enemy rob me of my blessing anymore. Don't let enemy take away my blessing anymore. Things that are supposed to be yours, that are given to others. Orúkọ Jésù. Things that are supposed to have in life. And they are giving it to others. Today, let God give you victory over it. Ohun tó yẹ kó jẹ́ tèmi, ìtí a máa ń fún àwọn ẹlòmíì. Ohun tó yẹ kó kàn mí, ìtí a ń gbé fún àwọn ẹlòmíì. Orúkọ Jésù, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Mashadi abokafalia. Orúkọ Jésù dada, mo fẹ́ ní ìṣẹ́gun lórí ẹ̀ bàbá. Mo fẹ́ ní ìṣẹ́gun lórí ẹ̀. Ohun tó yẹ kó jẹ́ tèmi, ìtí a ń fún ẹlòmíì. Ohun tó yẹ kí n gbà, ìtí a gbé fún ẹlòmíì. Ó yá bàbá ń gbà wá. Olúwa dá padà fún mi. Orúkọ Jésù, máa ṣe tètèlé bó kápá. Ó yá. Orúkọ Jésù, ó yá gbọ́ àdúrà. Lórúkọ Jésù Kristi. Ṣohun tuntun láyé mi Jésù. Ṣohun tuntun láyé mi Jésù. Ṣohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi. Ó yá tuntun láyé mi Jésù. Anything yóò tuntun láyé mi Jésù. Yóò tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́. Lift your voice. Ọlọ́run kó bẹ̀rẹ̀ oṣù lórí ayé rẹ ni mo wí. Ọlọ́run kó bẹ̀rẹ̀ ìyà lórí ayé rẹ ni mo sọ. Ọlọ́run kó ṣe ìyà lórí ayé rẹ ni mo wí sẹ́. That God should do a new thing in your life. Come to do, I am in Jésù. Come to do, I am in Jésù. Come to do, I am in Jésù. Gbogbo ayé lọ́jọ́ tí màá mi bá. I am in Jésù. Oya. Ayé mi Jésù. Oya lójú. Ayé mi Jésù. Gbogbo ayé ló jáde mọ́. Ọmọ tó máa lọ ṣọ́ọ̀ṣì. Ọmọ àti sọ ẹ́ ní ìyá aládùúrà. They are calling you. Na so prayer you know how to pray. Prayer every day. Na prayer you dey pray. Every day you dey pray. You are watching. Let God do anything in your life. Baba show tutu. I am Jésù. Show tutu. I am Jésù. Show tutu. I am Jésù. Gbogbo ayé ọjọ́ tí màá mi bá. Show tutu. I am Jésù. Show tutu.
ta ló de bandage mẹ́sẹ̀ mo rí ẹsẹ̀ yẹn tó fi bandage sí. I don't know anyone that you wrap your leg with a bandage. Tó bá jẹ́ kí bandage ayé ni kí Ọlọ́run gbé ọ tú gbogbo àpá òkùnkùn lára rẹ kí Ọlọ́run kó mú kúrò. Anyone with a bandage in their at your that very feet, that you bandage that leg, bandage òkùnkùn, the Lord God of heaven to take it off from you. Gbogbo ẹsẹ̀ tí ọ̀tá ti ṣá lọ́gbẹ́, every leg, every feet that the enemy have butchered, gbogbo ẹsẹ̀ tí ọ̀tá ti fi ọgbẹ́ sí ní orúkọ Jésù kí ìwòsàn kó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kí ẹsẹ̀ rẹ kó gba ìtúsílẹ̀ kó rìn débi ire, kí ẹsẹ̀ rẹ kó rìn débi ire, kí ẹsẹ̀ rẹ kó rìn débi ire. As from this moment henceforth, gbogbo ẹsẹ̀ tí ọ̀tá ṣá lọ́gbẹ́ ní orúkọ Jésù kó gba ìwòsàn. Let your feet receive the blessing, receive the healing, receive total deliverance. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I want you to lift your voice and talk to God. That prayer again. Lord, Olúwa gbé orí tí ọ̀tá gbé fún mi. Dá orí tèmi padà fún mi. Lord, remove every head that is not of God. Dá orí mi padà fún mi. Orúkọ Jésù dáadáa. Dá orí mi padà fún mi. Dá orí mi padà fún mi. Dá orí mi padà fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I want us to pray. Kí n tó wá sínú àdúrà before I'm here on this prayer, I saw like somebody and I was just a little bit thinking about it, and I want everybody to pray, and so I want every mother, even though you don't have a child now, pray because your child also is coming. Mo rí pé arákùnrin kan wọnú ó lọ sí ilé school, so ìtàkùn ọ̀rọ̀ bẹ́ẹ̀ sì ṣẹlẹ̀ lójú ẹsẹ̀ kò tiẹ̀ ó wá bẹ̀ ṣe pa àwọn ọmọ ó ní mo wà léléyìí. So ká tó wọnú àdúrà ọjọ́ ó fẹ́ ká gbàdúrà ọmọ mi ò gbọ́dọ̀ sọnù Olódùmarè bẹ́ẹ̀ kó gbàdúrà ó mọ̀ pé tọ́lọ́n bá fi hàn ogun tó ti ṣẹ́ ni. I know that God has given us victory over it. Wọ́n wá pa àmì tí lọ́mọ kò tiẹ̀ nínú gbogbo yẹn kò má ta ó gbà á torí ọjọ́ iwájú ọmọ rẹ ni. If you don't have any child now, pray. Your child also is coming. So you know that heaven will record that for you. You know, sometimes most of our prayer is a recorded prayer. When you pray, the Lord will record it because you have asked the Lord. And the Lord will put it down for you. And anytime, sometimes, prayer is like a banking thing. Even though you don't need it now, but you made mention before the Lord. So far, God is hearing you. He's not dumb to it. So He will put your request down before it. The Lord will put your request down. And you know, at the end, at one point in time, you know, sometimes that's why you pray all season and you pray always, not because you are in a situation now. That's why you are praying. Most of us ń gbàdúrà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbàdúrà. And now because I can't gbàdúrà yẹn, because you don't pray before. Now you pray because you find yourself in a situation. Truly, something will draw you, I know. But it's better to pray without, even though you have anything. You know, to pray when you are in something, you find yourself in a situation, it's more difficult. Because your mind is stressed. Now you are desperate for solution. Hallelujah. Your mind is stressed and you are desperate for solution. But if you balance your life with prayer already, nothing, you will not be stressed. Just know, and easily like this.
the Lord will answer. And sometimes, many of us, God looked at you just to to let you know that, okay, let's see whether what you are saying now is for real. And sometimes He hold His peace and look at it like this. Let me see. And He became, Lord, do it, Lord, do it, Lord, do it. And God, that time, it is my own turn now. You don't have time for me before. Now you have issue. Let me see what you have. I will serve you with all my heart. I know when you have many things. I know you can say sweet things. When you leave now, it's another thing else you'll be saying. Kò sóhun tá a lè sọ nígbà tó wà ní ìṣòro. Olúwa tó bá gbà mí lọ́wọ́ kíní yìí, nǹkan báyìí màmá yíra níwájú ẹ̀. Ìgbà tí gbogbo ẹ̀ bá lè túra lọ́gbà, èmi kẹ̀kí máa yíra kí gbogbo èèyàn máa rí mi. Ó ti gbàgbé. Easily like this, let go. Ó ti gbàgbé pé ó máa yíra ló sọ. Ọlọ́run má jẹ́ kí n yíra kí wọ́n máa fa àwọn èèyàn kan máa wò mí bí kí ló ṣe mí. Orúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Ọlọ́run má jẹ́ Sátánì mú ọmọ mi. Orúkọ Jésù bí tó wà sẹ́. Ìran òkùnkùn, every vision, every evil vision will not come to pass in the life of my children. The Lord should destroy every vision that is not of God. Má jẹ́ Sátánì o. Ó yá. Má jẹ́ ó mú ọmọ mi. Ọmọ mi má jẹ́ ó sọnù. Ẹnìkan, wọ́n tó wọ́ ọmọ yẹn tì lójú àlá. Ó yá gbàdúrà dáadáa bí tó wà sẹ́. And I'm talking to you. Orúkọ àlá tó wá ọmọ tí wá ọmọ lójú àlá yẹn orí tó fi jí sáyé. Orúkọ Jésù. Ó yá. Ọmọ mi ò gbúdọ̀ sọnù. Agbénilọ́mọpa ò gbúdọ̀ pọ̀ ọmọ mi o. Ẹ pe orúkọ Jésù. The Lord will protect all your children. The Lord will secure all our children. Ọwọ́ ìdà ọ̀tá ò gbúdọ̀ bá ọmọ. Ó yá pe orúkọ Jésù dáadáa. Kò gbúdọ̀ bá a. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa áńgẹ́lì ewé o. Jẹ́ kọ́mọ mi dàgbà. Even though if you are 100 before the Lord, you are baby. Even though if you are 100 before the Lord, I say you are baby. Áńgẹ́lì ewé o. Jẹ́ kọ́mọ mi dàgbà. Jẹ́ kọ́mọ mi dàgbà. Ó wá ṣiṣẹ́ f'Olúwa. Óyá áńgẹ́lì ewé o. Jẹ́ kọ́mọ mi dàgbà. Óyá. Abrahamu ò gbé Isaac sí. Ó di dandan nígbà ọmọ sí láyé. Óyá. Nínú ọmọ 12, Jákọ́bù ò gbé wọn sí láyé. And you that you are trusting God too, believe God for it. Áńgẹ́lì ewé o. Jẹ́ kọ́mọ mi dàgbà. Ìkúdọ̀ ọmọ bójú ọmọ láyé. Ọlọ́run mi ṣá. Sọ́dẹ̀ wọ̀ lórí ayé mi ni. Kí ló ń ṣiṣẹ́ fún? Ìgbà ọmọ yẹn ló ń ṣiṣẹ́ fún. Áńgẹ́lì ewé ṣẹ́ o. Jẹ́ kọ́mọ mi dàgbà. Ó bẹ̀bẹ̀ ní bàbá. Nígbà tí Ágáì bẹ̀rẹ̀ sí sunkún. Ọlọ́run ọmọ ìrè kò gbúdọ̀ kú o. Ọlọ́run ní má wọ̀rí. Màá sọ ọ́ dé ńlá yóò dèèyàn ni. Ó ní ọwọ́ rẹ̀ yóò wà lára gbogbo ènìyàn. Ó ní gbogbo ọwọ́ yẹn yóò sì wà lára rẹ̀. Áńgẹ́lì ewé ṣẹ́ o. Jẹ́ kọ́mọ mi dàgbà o. Ó ní kò gbàdúrà mi màmá. Lift your voice and pray concerning your children. Bàbá agbẹ́nilọ́mọpa ògbúdọ̀ gbẹ́dẹ̀ mi paláyé. Ó yá bàbá ọ̀ṣídàbà. Ègbúdọ̀ ṣubú lórí ọmọ. Áńgẹ́lì ewé ṣẹ́ o. Jẹ́ kọ́mọ mi dàgbà o.
sá jẹ́ kó máa mi dàgbà o. Óyá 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 o. Áńgẹ́lì ewé o jẹ́ kó máa mi dàgbà o. Áńgẹ́lì ewé sá jẹ́ kó máa mi dàgbà o. Jẹ́ kó máa mi dàgbà kó wá ṣiṣẹ́ f'Olúwa o. Áńgẹ́lì ewé o jẹ́ kó máa wá dàgbà o. Ó yá lórúkọ Jésù. Nínú ọdún yìí, mi gbúdọ̀ sojú funú ọmọ. Nínú ayé tí mo wá, mi gbúdọ̀ mọ bójú ọmọ láyé. Ọmọ mi ò gbúdọ̀ sọnù. Aṣọ yìí mi ò gbúdọ̀ fàyà bàbá. Áńgẹ́lì ewé jẹ́ kó máa mi dàgbà o. Ayé ò gbúdọ̀ já ọ sí wòwò. Óyá óyá. Bàbá mímọ́, bàbá mímọ́, agbẹ́yìn lọ́mọ pa kò gbúdọ̀ rí tèmi pa láyé. Áńgẹ́lì ewé o jẹ́ kó máa mi dàgbà o. Mo mú sí bí abẹ́ ààbò Ọlọ́run alààyè. Áńgẹ́lì ewé o jẹ́ kó máa mi dàgbà. Jẹ́ kó máa mi dàgbà o, kó wá ṣiṣẹ́ f'Olúwa. Bàbá áńgẹ́lì ewé o jẹ́ kó máa mi dàgbà. The Lord should cover your children with glory, with power. Áńgẹ́lì ewé sá jẹ́ kó máa mi dàgbà o. Lórúkọ Jésù, ohun ní mi ò gbúdọ̀ sọnù. Lórúkọ Jésù, ọmọ rẹ ò ní sọnù láyé. Áńgẹ́lì ewé sá jẹ́ kó máa mi dàgbà o. Áńgẹ́lì ewé sẹ́ o jẹ́ kó máa mi dàgbà o. Lórúkọ Jésù, ayé ò gbúdọ̀ dá mi lóró. Óyá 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 o. Óyá óyá alágbára o. Áńgẹ́lì ewé o jẹ́ kó máa mi dàgbà o. Óyá lórúkọ Jésù. Óyá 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 lórúkọ Jésù. Óyá óyá o kó máa mi dàgbà o. Jẹ́ kó máa mi dàgbà o, kó wá ṣiṣẹ́ f'Olúwa o. Bàbá o áńgẹ́lì ewé o jẹ́ kó máa mi dàgbà o. Jẹ́ kó gbàdúrà. Àṣà ayé má jò gbé ọmọ mi o. Ipa ayé má jò ká wọn. Mo ní, I always say there's no difference whether you are in America or whether you are a white man or black, doesn't matter. Ohun tó mọ̀tà ni pé kò fa ayé ẹ lọ́lọ́run. I was watching TV one day, I was just sitting down. Is it not yet neighbor? And I was just, and I look at what the man is saying, and I said the man crying. I said, okay, what's going on? And I also caught my attention a little bit. And the other woman was also crying. Money Satani, no matter how you carry the assignment, doesn't care. No matter money enti àjẹwò jẹ. Àjẹ ló pa. Àwọn ayé ló ṣe máa yẹn. Ayé ló ṣe. Ọ̀pọ̀lọpọ̀ lè má jà ayé ló ṣe àwọn míì ní orílẹ̀-èdè tá ti wá. Ẹlòmíì bóyá kò wo blood pressure rẹ̀ ni. Gbogbo àwọn rí láàárọ̀. Ó rìn káàkiri ọ̀sán ó ti kú. Kò ń ṣe gbogbo ẹ̀ lájẹ́. Kò check ara ẹ̀ tí ò check ara ẹ̀ ní blood pressure ti lókè. Kò check ara ẹ̀ ní kò ń ṣe gbogbo ẹ̀ láyé ń pa bẹ́ẹ̀ náà. I know all that. Pé ẹlòmíì àti pé àwọn dẹ̀ rí máa ẹ̀ láàárọ̀ o. Wọ́n rí máa ẹ̀ láàárọ̀ tó ṣẹ̀rìn kọjá báyìí ni o. Ó kàn lulẹ̀. Kó lọ check ara rẹ̀ dáadáa. I know that. And also the other one, ẹni tí gbogbo ẹ̀ tí ayé wó pòópòó. Pé ayé ló wọ́n san eégún rẹ̀ ní. Ìyẹn náà tún wà. So but gbogbo ẹ̀ náà pàpátá. Arábìnrin ìtàn yìí, àwọn ọ̀rẹ́ ẹ̀ bá gbé jáde. Ọmọ kan tán bí ni. Àwọn ọ̀rẹ́ méjì, obìnrin méjì. Wọ́n lọ, I don't know whether you know the news. Wọ́n gun ọmọ ẹ̀ pa. Ọmọ kan táwọn yẹn dẹ̀ bí nìyẹn.
ká ní ẹni ẹ gbàdúrà tó fòrò ẹ lọ lọ́rùn àpọ́njọ ọmọ ìjáde o kí Ọlọ́run ò lè sọ fún Olúwa lè sọ fún má bá àwọn ọ̀rẹ́ ẹ rìn àti òyìnbó àti dúdú ta lọ́rùn ò lè bá sọ̀rọ̀ má bá ọ̀rẹ́ ẹ rìn àwọn ọ̀rẹ́ ẹ má bá wọn lọ anywhere báyìí o Ọlọ́mọ bó ṣe ń yẹ kú lórí yàn pé lákòókò báyìí sí ìgbà báyìí má jáde mo gbàgbé arákùnrin kan ní mo sọ fún pé Olúwa tó bá ti dàgókò báyìí o tó bá ti di time báyìí o gbọ́dọ̀ jáde jẹ́ ọmọ ẹ jókòó lé ni so Ọlọ́run bó ṣe máa ń yẹ lórí yéèyàn God knows to remove it from you whether you are white whether you are black it doesn't matter so far you closer to God. He said the secret of the Lord is with them that fear him. Àfàṣírí rẹ̀ má rìn o má lọ bẹ̀ o má lọ bẹ̀ o kúrò bẹ̀ yẹn o káláwọn òbí ẹ̀ ń gbàdúrà ni Ọlọ́run á sọ fún un jẹ́ kí Sátánì jẹ wọ́n yà ó ní wọn ò ní farapamọ́ jẹ wọ́n yà o. He said the secret of the Lord is with them that fear him. Ọlọ́run láṣìírí ó sì máa ṣírí ohun gbogbo ó mọ̀ ẹ̀sìn níjù fẹ́ ṣe òun láti máa gbàdúrà ṣe ń tó súnmọ́ ló máa fi hàn án tó tẹ̀ fi hàn lómi kò ní yé ẹ má jẹ́ kọ́ ọmọ yín jáde ẹgbẹ́ John they are little children they just like to pray they just like to play they love to go anywhere they want to ẹ má jẹ́ kọ́ ọmọ yín lọ ẹ má jẹ́ ọmọ yín lọ no don't go anywhere no because even torí kò fàyè gbọ́ Ọlọ́run kò lè even kọ́ Ọlọ́run sọ fún kò lè yé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nǹkan tó Ọlọ́run sọ fún yín gangan kò yé yín wọ́n ṣe lè no I don't think so. It's just a too spiritual thing for me. I don't know what kind of what you are saying. Continue. Ìyá rẹ̀ dọ́bù nu. Àná tó bá ṣẹlẹ̀ tán. Ẹ porúkọ Jésù. Sátánì má jò rọ́mọ mi mú. Ọwọ́ ẹgbà Sátánì má jò bà mí lórí ọmọ. Tó bá nà tí ọ̀tá nà jáde Olúwa dá padà. Porúkọ Jésù. Olúwa dá padà. Aṣọ yìí mi ò gbúdọ̀ fàyà aṣọ yìí mi ò gbúdọ̀ sọnù orúkọ Jésù ríta yádàbà ṣídàbà káfàlì àbòsàdà that the glory and the power of God to cover all your children agbọ́mọpa èèyàn kò gbúdọ̀ rí tèmi pa ní orúkọ Jésù ní tètèlébó kápá óyá orúkọ Jésù dáadáa óyá. Kí ààbò kó dájú lórí ọmọ rẹ gbogbo ọmọ rẹ ò gbúdọ̀ sọnù orúkọ Jésù dáadáa óyá gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa ikú ń bẹ lóde sàmìyẹ bàbá sàmìyẹ bí náà sọ bẹ́ẹ̀ ó ní kìkì etí rẹ ni yóò fi gbọ́ kí ló fẹ́ gbọ́ ó ní kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ so ó wà lóde ẹlòmíì tó bá dé wọn láàárọ̀ ìbúrí ní ṣe ṣẹlẹ̀ nǹkan mi ti ṣẹlẹ̀ lénìí. Go and look at the news, it's all over. Kò síjọ́ tí nǹkan ń ṣẹlẹ̀ gbogbo ìgbà ilé ètò òkútóró ò gbọ́ ni ó ń bẹ lóde kò gbúdọ̀ wọlé tiẹ̀ ní bàbá sà míye sí mi lára o tọmọtọmọ bàbá sà míye sí mi lára o àìsàn bẹ lóde sà míye bàbá sà míye sí mi lára o the Lord should put a mark on you sà míye bàbá sà míye sí mi lára o óyá sàmìyẹ bàbá sàmìyẹ sí mi lára o àìsàn bẹ́ẹ̀ lóde sàmìyẹ bàbá sàmìyẹ sí mi lára o óyá lórúkọ Jésù sàmìyẹ bàbá sàmìyẹ sí mi lára o óyá lórúkọ Jésù sàmìyẹ bàbá sàmìyẹ sí mi lára o àìsàn bẹ́ẹ̀ lóde sàmìyẹ bàbá sàmìyẹ sí mi lára o put a mark on you sàmìyẹ bàbá sàmìyẹ sí mi lára o tọmọtọmọ óyá sàmìyẹ bàbá sàmìyẹ sí mi lára o àìsàn bẹ́ẹ̀ lóde sàmìyẹ bàbá sàmìyẹ sí mi lára o àìsàn má lè fọwọ́ kàn sàmìyẹ bàbá sàmìyẹ sí mi lára o àgbò tó dájú sàmìyẹ bàbá sàmìyẹ sí mi lára o lórúkọ Jésù sàmìyẹ bàbá sàmìyẹ sí mi lára o onítọmọtọmọ
sókè sáàsàmì bàbá sàmì sí mi lára o. Óyá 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 sàmì bàbá sàmì sí mi lára o. Óyá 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 sàmì bàbá sàmì sí mi lára o. Oníkó sàmì sórí ayé rẹ̀ ò sàmì bàbá sàmì sí mi lára o. Óyá óyá lórúkọ Jésù sàmì bàbá sàmì sí mi lára o. The Lord should put a mark on your life sàmì bàbá sàmì. Óyá gbàdúrà ó màṣídà bàbá sàmì bàbá sàmì sí mi lára o. Óyá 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 sàmì bàbá sàmì sí mi lára o. Àmì Ọlọ́run alààyè sàmì bàbá sàmì sí mi lára o. Óyá óyá lórúkọ Jésù sàmì bàbá sàmì sí mi lára o. Orúkọ Jésù, Lord, put a mark on me and my children. The mark of you, God, gbogbo àmì ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi àṣẹlẹ̀, things will happen. Apá Ọlọ́run ṣe aláwọ̀ ẹ̀, Ọlọ́run ò ń ṣe bí o. Know that I told you. It's Jeremiah chapter 29, verse 11. Ó ní Ọlọ́run, I know the thought that I have towards you. So that's Sẹ́fínì. Ọlọ́run ò kì í ṣe, Ọlọ́run ò ń ṣe bí Sátánì ni. Gbà mí nǹkan mi àṣẹlẹ̀, it will be very painful pé abá Ọlọ́run ṣe wá aláwọ̀ kìíní. Ọlọ́run nìyẹn. Gbà mí kò yẹ kó fòkó Ọlọ́run ò ṣe wá di, Ọlọ́run ò ṣe wá stop ẹ̀, kò ní ṣẹlẹ̀ sí ọ. The Lord should have stopped this, the Lord should have, kò ní ṣẹlẹ̀ sí ọ lórúkọ Jésù. Ta ló fẹ́ question Ọlọ́run? Ta ló fẹ́ gbogbo yẹn tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń máa ń sọ̀rọ̀ pé Ọlọ́run yìí tó bá gbóhùn Ọlọ́run jọ kan ó mọ yàgbé ara ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. If you have Ọlọ́run tẹ́ ń sọ yìí, tẹ́ ń wò yìí o, èèyàn lè máa gbọ́nú, o lè máa gbọ́nú etí o, o lè máa gbọ́nú nínú ẹ̀mí o, bọ̀ tó bá lanu kó sọ̀rọ̀ sí ọ, ó máa tọ̀ ara ni. Ó tọ̀ ara èmi, ó mọ ibi tó dúró sí ló mọ gbọ̀n báyìí. Èmi ni mo wí fún ẹ̀fọn yìí. Ele pé yàn ń gbọ́, ṣe ń gbọ́ Ọlọ́run etí yẹn, ń gbọ́ Ọlọ́run tó bá gbóhùn Ọlọ́run, tó bá pè é lásán, ó máa tọ̀ ara níbi tó wà ní. Bẹ́ẹ̀ Ọlọ́run tẹ́ ń rò pé bóyá èèyàn kékeré tó ń sọ̀rọ̀ tó ń bá a ṣeré yẹn kiri. Ta ló fẹ́ mú Ọlọ́run yìí? Kò sẹ́ni fẹ́ mú, ta ló fẹ́, kò lẹ́jọ́ rò fẹ́ anybody. Ẹ pé why this God? Àwọn kí ló ń sọ? Ó sọ fún Jóòbù pé ìwọ wà ń bẹ̀. Gbogbo tó ṣe tán, ìgbà tó dá, ṣé ìwọ wà ń bẹ̀ ṣẹ́? Amọ̀kòkò ni, wọ́n bá wù ú ló fi ọmọ, ó fi ọmọ rẹ̀ dédé ni, ó sì fi ọmọ dédé ni, ta ni ó béèrè lọ́wọ́ rẹ̀? Òun ló ní ọ, àtòkù àtàyè rẹ̀, ta ló ní ọ? Òun ló ní gbogbo ẹ̀, kó ṣàánú ayé rẹ̀ ni kó ń bá jìyà. Ẹ pọ orúkọ Jésù, ààbò kó dájú. Tó bá dẹ̀ ti sọ, ó dájú o. Tọ́lọ́run bá ti lè pèdè jáde lórí ọmọ rẹ̀ fọ́ pé kò ní kú, kò ní sọnù. Ó sọ fún Ismaili pé yóò di ńlá, ó sì di ńlá. Mo ní kí Ọlọ́run bá ti tó, kò kí ń parọ́. Èèyàn lè kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. Èèyàn is a man that can swallow his word, but kò ń ṣe Ọlọ́run. Wọ́n àṣọ tó bá ti lè mú kó sọ̀rọ̀ jáde, tó bá ti lè mú kó kọ́lọ́run pé if you can go to a point that you make God to speak out concerning your life, that's it. It's a seal. He can't reverse his word. Because kó tó sọ, ó ti mọ gbogbo. Kọ́lọ́run tó sọ̀rọ̀ jáde, ó ti mọ̀. Èmi báyìí tí n bá sọ̀rọ̀ jáde, mi mọ nǹkan tó máa ṣẹlẹ̀ in the next hour. I don't know what is going to happen in the next hour. I don't know it at all. I don't know. But ẹ̀kọ́ tó sọ, ó ti rò láti bẹ̀rẹ̀, ó ti rò dópin. So it cannot lie to you. Kó ti rí gbogbo ẹ̀ kó tó sọ jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa fọhùn ààbò sórí ayé àwọn ọmọ mi. Ọwọ́ Sátánì agbénilọ́mọ pa òwúrọ̀ orí tèmi gbé pa.
àṣà ayé ò gbúdọ̀ ṣá tèmi yìí o. Àṣà ayé ò gbúdọ̀ ṣá tèmi. Ó yá mo fi sí abẹ́ ààbò ìwọ Ọlọ́run ni. Bá ń sàmìyè sí lára sẹ́. Òwà yìí la ó sàtólà ká fàlú sàtìlà bó sàtáyà. Orúkọ Jésù, the Lord Jehovah God, to cover all your children. Ààbò kò dájú lórí wọn. Àti kékeré ni àti ńlá ni. Rí pàtó kò pa sòtó yàbò. Àti kékeré ni àti ńlá ni. Làbá lo sọ́ndòrò sótó léketẹ̀lẹ́bò. Àti kékeré ńlá ni àti ńlá ni. Ó yá Sátánì ò gbúdọ̀ gbomijé lójú mi lórí ọmọ. Oh, Masida ẹnìkan gbàdúrà. Sátánì ò gbúdọ̀ gbomijé lójú mi lórí ọmọ. Ó yá. Sátánì ò gbúdọ̀ gba omijé lójú mi lórí ọmọ. Mi gbúdọ̀ sunkún lórí wọn. I will not cry. The Lord Jehovah God cover. Ọfà ọ̀tá ò ní bà wọ́n. We cover all the children here in America and all over the world. Yìnbọn ò ní yìnbọn sí wọn o. Rí pàtó kò okùn mú ṣẹlẹ̀ dábí ọmọ àwọn yìnbọn ọmọ rẹ ò ní rìn bẹ́ẹ̀. Tó bá pé ohun tí èṣù fẹ́ ṣe rèé bàbá, Olúwa yí dànù. Ọmọ wa ò ní ṣìrìn. Ọmọ rẹ ò ní ṣìrìn, àbùkù dájú. Let the Lord cover all your children. Let Jehovah God cover all your children. We cover them in the blood of Jesus. We cover all our children in the blood of Jesus. And àtẹ̀lé tí ń bọ̀ tó ti bí. Ó yá lórúkọ Jésù, àtẹ̀lé tó ti bí. Àtẹ̀lé tó ti dàgbà. Ọmọ ni. Your grandchildren, your children, ìwọ gangan ni. Ó yá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo agbára tó bá béèrè fún ẹ̀mí lórúkọ Jésù, agbára náà kò ṣègbé. Gbogbo agbára tó bá béèrè fún ẹ̀mí pé wàá fi kan lẹ̀ ni o. Lórúkọ Jésù, agbára náà kò ṣègbé. Agbára tó bá béèrè fún ẹ̀mí lórúkọ Jésù, torí Jésù ti san. Ó ti san gbèsè yẹn. Tèmi ò gbúdọ̀ fi tèmi dí. Jésù ó san gbogbo gbèsè yẹn lórí igi àgbélébùú. Mi gbúdọ̀ fi tọmọ mi dí. Èmi náà gbúdọ̀ fi tèmi dí. Jésù ti san, ó ti kú. Kí ló tún kù? Ó kú lórí igi àgbélébùú. Jésù kú fún mi. Jésù kú fún mi. Jésù kú fún mi. Jésù kú fún mi. Jésù kú lórí. He died for us on the cross of Calvary and he paid the price and he paid in full. Kí ló tún wá ń béèrè fún? Wọ́n ti san fún ọ, Sátánì. Kí ló ń béèrè lórí ọmọ mi fún? Jésù ti san gbèsè fún ọ. Kí ló tún kù? Kí ló ń béèrè lórí ayé mi gan fún? Jésù ti san gbèsè fún ọ. Kí ló ń béèrè lórí ọ̀nà mi fún? Jésù ti san gbèsè, ó ti san pátápátá. So mi gbọ́dọ̀ jìyà, kò sóhun tó gbà lọ́wọ́ mi mọ́, torí pé a ti san gbogbo gbèsè fún ọ. A ti san gbogbo gbèsè fún ọ. Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ tó ṣe iyebíye, ó ti fi di ìwọ Sátánì. Ruta kábìlà ó sàlíkàfà. Mèdórí àwọn kàfẹ́rù kìsàlíà. Ohun tó ń béèrè a ti san pátápátá lórí igi àgbélébùú. Rántí iṣẹ́ ikú Jésù lórí igi àgbélébùú. Rántí ìjìyà rẹ̀. Àndìrì ó sàtáyàwó. Ó wá ní ipa ìnà yìí lèmi fi gba ìṣẹ́gun. Ó yá gbogbo ọwọ́ Sátánì, gbogbo agbára òkùnkùn lórí ọmọ. Every weapons of darkness, every weapons of evil, gbogbo ètekéte, gbogbo Sátánì fẹ́ dúró sí. Sátánì á dúró inú gbà mí má ṣe mi má gbàdúrà. Sátánì á dúró, kò ní dúró gbà mí, kò ní wá láàárọ̀, á dákẹ́ láàárọ̀, á dákẹ́ dáadáa. Sometimes Satan will not in the morning, in the morning life or in the morning, he will just so quiet. Ọ̀pẹ̀lómi àárọ̀ ni yóò yọ sí láàárọ̀ rẹ̀. Àìwọ́kẹ̀ ó lọ bí ọkàn. Ẹlòmí lọ́sàn rẹ̀ ni yóò mọ òun fún pé òkúta yẹn tí bá gbàdúrà sí má fi ṣeré o. Ọ̀sán ni yóò wọ ẹlòmí. Ọ̀sán ẹlòmí àjẹkẹ́ alẹ́ ẹ fi lè gbogbo ẹ̀ ń dùn lọ yẹnyẹnyẹnyẹ gbàtí wọ́n máa yọjú báyìí kó lẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Bí lọ pé pray without ceasing,
pray with all pray you pray àárọ̀ ò ń gbà ọ̀sán ò ń jù wẹ́rẹ́wẹ́rẹ́ ó mọ jù lọ ni bẹ́ẹ̀ ni mo mọ̀ dákẹ́ ni mọ̀ dákẹ́ lóògùn rẹ̀ ni ogun kìíní yẹn mọ̀ dákẹ́ ní jẹ́ bẹ́ẹ̀ hallelujah ogun fún mọ̀ dákẹ́ ni ẹ bá dákẹ́ tí ẹ bá dákẹ́ nù I say to you ó dá sọ nǹkan tó fẹ́ lọ ṣe ó dá tell me what you want to do where do you want to find solution ọwọ́ ọ̀tá relief ló fún ọ if you go somewhere else apart from Christ I'm not talking about here this prayer line if you go somewhere else doing something moving away from Christ it's a relief oh bàbá kan mo lọ àwa yẹn gbóná gan mo ṣe dé bẹ́ẹ̀ ló bẹ̀ sí sọ gbó nǹkan fún mi Sátánì lè rí ṣùgbọ́n ṣó lágbára láti ṣe relief ni ohun tó ń mú kọ́nù ni ó pa ènìyàn kẹ́yìn relief ni kò sí nǹkan tán ní Jésù ní Ọlọ́run ló lágbára relief wá o there's a relief ẹ fi ẹjọ́ kò tù ara díẹ̀ bá ń fara tù relief ni gbàtọ́ pẹ́ńpẹ́ máa yọ báyìí àfẹ́ tó bá sáwọ́ ní Kristi lọ́kọ́ wátá ibi tí inú Kristi ní ààbò wà kò sí that's why I pray that many of us will experience the power of God ká lè mọ nípa mọ ikú àtàjíǹde rẹ̀ you know ẹni tí Jésù jẹ́ sọ yẹn nìkan ò ní tàn jẹ́ pé tó bá ṣe dédé tó sì ṣe fún mi dédé ni ọwọ́ ẹ̀ mo wà òun ló láyé mi hallelujah ẹ porúkọ Jésù lára àbùkù dájú Father cover me and all my children ìwọ náà kó gbàdúrà bíi màmá àti bàbá ìwọ náà gbàdúrà ẹ̀yìn kan má fẹ̀mí ra ẹ̀mí o kí ààbò Jésù kó dájú lórí ayé rẹ kí ìwọ náà má sọnù kí ló wá jìyà fún ṣe bí kò lè gbádùn ọmọ náà ni kí ẹ pẹ́ fi ẹ̀ wá tó bá tó mọ̀ pé ò lè fi kán lè ìwọ náà lọ sí ni o Sátánì ò gbúdọ̀ mú ẹ̀mí mi òun kọ́ ló ṣẹ̀dá mi ò gbúdọ̀ tó san mi ò gbúdọ̀ fọmọ mi san gbèsè Jésù ti san gbèsè mi tell the Lord that you will not use my children to pay any debt. Christ has paid the debt and he has paid the debt in full. Mi ò gbúdọ̀ fi ọmọ mi san gbèsè mi ò gbúdọ̀ fi ara mi san gbèsè Jésù ti san gbèsè mi Jésù ti san gbèsè mi Jésù ti san gbèsè mi Jehovah God has paid the price and he has paid it in full. Mi ò gbúdọ̀ fi ayé mi san Jésù ti san gbèsè Christ has paid the price and he has paid the price in full. Mi ò gbúdọ̀ fi ayé mi san Jésù ti san gbèsè ní orúkọ Jésù. Mi ò gbúdọ̀ fi ọ̀nà mi san mi ò gbúdọ̀ fi ayé ọmọ mi san Jésù ti san gbèsè and he has paid it in full. Thank you, my righteous God. In Jesus' name we pray. Amen. Hallelujah. Remember the prayer continue by 3 in English section, another section by Yoruba by 5, English section by 3, and the other one by 5. And that's for today. And tomorrow I'll begin to pray. By next week, the different because we are moving closer to the fasting. So I know we are moving closer. Don't worry, I don't put a date there, but we are moving closer very soon. But I know we still have some days to go. We still have some few days to go, and I know the Jehovah God will bless you and will answer your own in this one. In this one, the Lord will answer you. Lift up and say, Father, let my life be fruitful. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní èso. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní èso. Ask the Lord, Lord, I pray, let my life be fruitful. Let my life be fruitful. Ayé mi kó ní èso. In this very year, let my life produce a fruit. Lift your voice and pray to God. Gbàdúrà kí ayé rẹ kó ní èso ní ọdún yìí. Èso mi kó jáde kó gbó. Jẹ́ kí ayé mi kó so rere jáde. Jẹ́ kó so àṣeyọrí jáde. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Olúwa bú jáde.
are waiting to see him. Ayé retí ògo rẹ̀ o. Ayé retí ògo rẹ̀ o. Olúwa o, jáde. Ayé retí ògo rẹ̀ o. Ayé retí ògo rẹ̀ o. Ẹbí retí ògo rẹ̀ o. Bàbá Olúwa jáde. Ọlọ́run bá bú jáde lórí ayé rẹ̀ wá yóò rí. Ọlọ́run bá bú jáde lórí iṣẹ́ rẹ̀ ṣá. Kí ìrìn àjò rẹ̀ bá gba ìyanu láyé. Gbogbo èèyàn yóò rí etí yóò gbọ́. Bàbá Olúwa ò jáde. Óyá óyá ayé ń retí ògo rẹ̀ o. Èmi náà retí ayé rẹ̀ o. Mo gbàdúrà ayé retí ògo rẹ̀ o. Bàbá Olúwa ò jáde. Ọlọ́run pé búyá lórí ayé rẹ̀ ni mò ń sọ. Ojúmọ́ ṣe kì ọ́ sẹ́. Ayé retí ògo rẹ̀ o. Èmi náà retí ògo rẹ̀ o. Bàbá retí ògo rẹ̀ o. Olúwa óyá óyá mi jáde. Óyá óyá ayé retí ògo rẹ̀ o. Ayé retí ògo rẹ̀ o. Lòmìdé mi nù. Ayé retí ògo rẹ̀ o. Bàbá Olúwa ò jáde. Ọlọ́run kò fi jáde lórí ọ̀rọ̀ rẹ̀ ní mò ń sọ. Ọlọ́run kò fi ayé rẹ̀ ṣe ẹ̀rí kò rere láyé. The glory of God to manifest in your life. Ojúmọ́ ṣe ti ayé rẹ̀ ni mò ń wí. Ayé rẹ̀ kó lóhun rere fún. Kò má ṣe gbénu ayé lọ́wọ́ ìyà. Kò má ṣe gbénu ayé nínú ẹ̀gàn. Ojúmọ́ ṣe ti ayé rẹ̀ ni mò ń wí. Óyá óyá kí ìgbàgbọ́ wá lóhun yẹ̀yẹ́ lórí ayé rẹ̀ ni. Àdúrà ló kàn ń gbà. Àwọn èèyàn máa ń sọ̀rọ̀. Wọ́n mọ bá ṣe ń búyàn. Ẹ má mà dá lóhùn. Àdúrà ló máa sọ pé òun gbà. Ó má lọ wá ṣẹ̀ṣẹ̀. Bàbá o. Chọ́ọ̀chì ló ń lọ gbogbo ìgbà. Ó serious. Ìyá ni ó fi ń ṣeré yẹn. Ọ̀dọ̀ pásítọ̀ ló ń fọ̀rọ̀ ẹ lọ. Ó lọ́wọ́ bó ṣe rí. Ayé retí ògo rẹ̀ o. Ẹbí retí ògo rẹ̀ o. Jésù. Ayé retí ògo rẹ̀ o. Bàbá Olúwa o
yanjú ẹ̀. Bóyá Ọlọ́run yóò ṣe tó ń wí fún ọ láyé. Má máa tọ́ra rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ bẹ́ẹ̀. Don't deceive yourself. You better go and find what you do. You say God, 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 God. Ayé retí ògo rẹ̀ o, Jésù. Ẹbí retí ògo rẹ̀ o. Ọ̀rẹ́ mi retí ògo rẹ̀ o, bàbá Olúwa o. Jáde óyá óyá o, Olúwa. Jáde óyá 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 o, Olúwa. Óyá óyá má jẹ́ tọmọ òṣì láyé. Báwo tiẹ̀ ṣe wá rí báyìí? Olúwa o. Jáde óyá óyá o, Olúwa. Jáde nínú ayé mi o, Olúwa o. Ìjà lórí iṣẹ́ rẹ o, Olúwa. Gbàdúrà ìjà óyá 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 o, Olúwa. Bàbá Olúwa, bàbá já óyá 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 o, Olúwa. Bàbá mi gbọ́ Olúwa o. Jáde bàbá mi wá Olúwa o. Óyá jáde óyá óyá Olúwa. Mú aṣọ ẹ̀gàn kúrò. Olúwa o. Jáde óyá óyá Olúwa. Bàbá lórí ayé wa ṣá Olúwa o. Óyá sọ fún Ọlọ́run o. Olúwa o. Bàbá já ó tó já Olúwa o. Jáde nínú ayé mi o. Olúwa o. Óyá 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 Olúwa o. Lórí ayé mi ni Olúwa. Olúwa. Bàbá jáde Olúwa. Jáde. Ẹ pe orúkọ Jésù, ayé mi yóò léso. Let my life produce the fruit today. Ayé ń retí o, ojúmọ́ máa ń wù ọ́. They are looking at you, and also they are looking at your confession of faith. And so let's see what is going to happen. Let's see. Ayé ń retí o, èmi gangan fẹ́ rí, kò tẹ́ bá yé ni èmi gangan, èmi náà fẹ́ rí ògo rẹ̀ torí mo gbọ́ ni. Ó ṣáà nídìí mo fi tọ̀ wá. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ìwọ ló ní kí n wá o. Jẹ́jẹ́ mi mo jókòó, ìwọ ló ní kí n wá. O sì ń ṣèyàn tí ń parọ́ tí sì ń ṣèké. Ó ní kí n wá, ó ní kí n mú ọ̀rọ̀ ayé mi wá. Ó sì lè rí fún mi, ó ní àjàgà rẹ rọrùn, ó ní ẹrù tiẹ̀ fúyẹ́, ó ní ó fi ìsinmi fún ọkàn mi. Mo wá nítorí ọmọ ni. Mo wá nítorí ayé mi níṣẹ́, ìsinmi mi dà. I'm here, oh God. Mo wá nítorí kí ayé mi lè látúnṣe ni o. Ó ní kí n wá, mo wá o. Ó ní kí n wá, ó ní kí n fọ̀rọ̀ mi lọ, mo rí ọ lónìí. Ó ní kí n fọ̀rọ̀ ayé mi fún ọ, mo sọ fún ọ. Olúwa dá sí ọ̀rọ̀ mi, mú ìtìjú kúrò. Jẹ́ n lè gbọ́ rere ṣe láyé. Olúwa jẹ́ n lè gbé orin kémi náà lè dá ohun rere ṣe. Olúwa jẹ́ n lè ṣe oore láyé. Jẹ́ n lè ṣe oore láyé. Orúkọ kò lè dá ohun rere mọ́ jù ọ lọ. Mashandiri au kafalia kosali au kafalia. Borúkọ Jésù mi tó wà sẹ́. Kémi náà lè dá ohun rere ṣe. Óyá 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 óyá. Óyá fi ìgbà ayé mi ṣe. Fún rere rọ̀ mí lọ́rùn. Borúkọ Jésù sẹ́. Ojúmọ́ bá tì mí, kí ló lè ṣe? Ó sọ fún mi pé ìwọ ni Ọlọ́run gbogbo ẹran. I'm God of all flesh. Is it anything too hard for me to do? Ìjẹ́ ohunkóhun ṣòro fún ọ láti ṣe. Ó ní èmi ni Ọlọ́run gbogbo ẹran. Rupa kundali sotoli kafari katayaba. Mandobredo ko filustere katalia. Ó yá dìde nínú agbára.
ó yá dìde ká yí àwọn èèyàn yìí kó léso ojú ò ní tì ọ́ bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín. Mo gbàdúrà kí èso rẹ kó gba ìbùkún kí agbára Ọlọ́run kó kàn án. May your life begin to be fruitful right now. May your life begin to produce the fruit in the name of Jesus. Kí ayé rẹ kó léso rere, kí iṣẹ́ rẹ kó léso rere, ojú ò ní tì ọ́, ọwọ́ ènìyàn fún ibi kó kò lórí ayé rẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ìyanu yín kó ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, ìyanu yín kó ṣẹlẹ̀. Nínú àdúrà ìwà rí tiẹ̀ mú, o ò ní gbàgbànú àdúrà. I cause the heavy atmosphere around you to receive the power of God to bring forth your blessing. Gbogbo àwọn ọmọ pátápátá kékeré ni àgbà ni ọmọ ni lórúkọ Jésù àní sunkún. Ní orúkọ Jésù lórí ọmọ àní sunkún. We will not cry over our children. We will not cry. The Lord will cover them with glory. Thank you, everlasting Father. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. Amen. Sàmì dáadáa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ sọ pé nípa òkúta yẹn mi. Hallelujah. The prayer continue by 3. The prayer continue by 3 in English section, and also the 5 o'clock Yoruba section, and that's for today. And also tomorrow also, because tomorrow is Sunday, so we know the Sunday service. So the next one 5 and 3 and 5, the English section 3, and the other one 5, and that's for tomorrow. And the Lord Jehovah God will help us. And I said the oil, not, let's see, next week we'll probably have a little difference the way, because there's a special prayer, and okay, by next week will let us know, and the Lord Jehovah God will bless you and will increase you for favor. So go in God's blessing and return with God's glory in the name of Jesus. So see you back by 3 again in English section. God bless you. Bye-bye. Mo mọ ohun èèyàn má ti sọ.